Ẹ́kísódù orí 23 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Ìwọ kò gbọdọ̀ pa ìyín èké. Má ṣe lé ọwọ́ sí i pẹ̀lú ènìyàn búburú láti ṣe ẹlẹ́rìí àìṣòdodo. Ìwọ kò gbọdọ̀ tọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́yìn láti ṣe ibi. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sọ̀rọ̀ lé ọ̀ràn kí ó tẹ́ sí ọ̀pọ̀ ènìyàn láti yí ẹjọ́ pọ̀. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ gbé tálákà lé ẹjọ́ rẹ̀. Bí ìwọ bá bá akọ màálù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀tá rẹ tí ó ṣìnà, kí ìwọ kí ó mú un padà fún un wá nítòótọ́. Bí ìwọ bá rí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹni tí ó kórìíra rẹ̀ tí ó dùbúlẹ̀ lábẹ́ ẹrù rẹ, tí ìwọ ìbá yẹra láti bá a tú, ìwọ ò bá tú nítòótọ́. Ìwọ kò gbọdọ̀ yí ẹjọ́ tìkára rẹ po lé ọ̀ràn rẹ̀. Takété lé ọ̀ràn èké àti aláìṣẹ̀ àti olódodo ni ìwọ kò gbọdọ̀ pa, nítorí tí èmi kì yóò dá ènìyàn búburú láre. Ìwọ kò gbọdọ̀ gba ọrẹ, nítorí ọrẹ ní fọ́ àwọn tí ó ríran lójú, á sì yí ọ̀ràn àwọn olódodo po. Àti pẹ̀lú ìwọ kò gbọdọ̀ pọ́n àlejò kan lójú. Ẹ̀yin ṣáà ti mọ inú àlejò, nítorí tí ẹ̀yin ti jẹ́ àlejò ní ilẹ̀ Íjíbítì. Ọdún 6 ni ìwọ ó sì gbin ilẹ̀ rẹ, òun ni ìwọ ó sì kó èso rẹ̀ jọ. Ṣùgbọ́n ní ọdún 7 ìwọ ó jẹ́ kí ó sinmi, kí ó sì gbéjẹ́, kí àwọn tálákà ènìyàn rẹ kí ó máa jẹ nínú rẹ̀. Èyí tí ìwọ fi fetí sílẹ̀ ni kí ẹran ìgbẹ́ kí ó máa jẹ. Irú bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìwọ ó ṣe sí àgbàlá àjàrà àti àgbàlá ólífì rẹ. Ijọ́ 6 ni ìwọ ó ṣe iṣẹ́ rẹ. Ní ijọ́ 7 kí ìwọ kí ó sinmi, kí akọ màálù rẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ kí ó lè sinmi, kí a lè tú ọmọ ìránṣẹ́bìnrin rẹ àti àlejò lára. Àti lé ohun gbogbo tí mo wí fún yín, ẹ máa ṣọ́ra, kí ẹ má sì ṣe ìrántí orúkọ òrìṣàkórìṣà, kí a má ṣe gbọ́ lé ẹnu yín. Ní ìgbà 3 ni ìwọ ó ṣe àjọ fún mi ní ọdún. Ìwọ ó kíyèsí àjọ àìwúkàrà. Ijọ́ 7 ni ìwọ ó fi jẹ àkàrà láìwú, bí mo ti pa láṣẹ fún ọ ní àkókò oṣù Ábíbù, nítorí nínú rẹ̀ ni ìwọ jáde kúrò ní Íjíbítì. A kò gbọdọ̀ rí ẹnìkan níwájú mi ní ọwọ́ òfo. Àti àjọ ìkórè àkọ́so iṣẹ́ rẹ tí ìwọ gbìn ní oko rẹ, àti àjọ ìkórè oko ní òpin ọdún, nígbà tí ìwọ bá ṣe ìkórè iṣẹ́ oko rẹ tán. Ní ìgbà 3 lé ọdún ni gbogbo àwọn ọkùnrin rẹ yóò farahàn níwájú Olúwa Jèhófà. Ìwọ kò gbọdọ̀ ta ọrẹ ìjẹ ẹbọ mi tí ó ń ti àkàrà wíwú. Bẹ́ẹ̀ ni ọ̀rá ẹbọ àjọ mi kò gbọdọ̀ kù títí di ojúmọ́. Àkọ́kà èso ilẹ̀ rẹ ni kí ìwọ kí ó mú wá sí ilé Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ bọ́ ọmọ ewúrẹ́ nínú wàrà ìyá rẹ̀. Kíyèsí, èmi rán áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọ́ mọ́lé ọ̀nà àti láti mú ọ dé ibi tí mo ti pèsè sílẹ̀. Kíyèsí ara lọ́dọ̀ rẹ̀, kí o sì gba ohùn rẹ̀ gbọ́. Má ṣe bí i nínú, nítorí tí kì yóò dárí ìrékọjá yín jì yín, nítorí tí orúkọ mi ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n bí ìwọ ò bá gba ohùn rẹ̀ gbọ́ nítòótọ́, tí ìwọ sì ṣe gbogbo èyí tí mo wí, ǹjẹ́ èmi ò já sí ọ̀tá àwọn ẹni tí ń ṣe ọ̀tá yín, èmi ò sì fòòró àwọn tí ń fòòró yín. Nítorí tí áńgẹ́lì mi yóò ṣáájú rẹ̀, yóò sì mú ọ dé ọ̀dọ̀ àwọn ènìyàn Ámórì àti àwọn Hítì àti àwọn Pérísì àti àwọn ará Kénáánì, àwọn Hífì àti àwọn Jébúsì, èmi á sì ké wọn kúrò. Ìwọ kò gbọdọ̀ tẹríba fún òrìṣà wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, kí o má sì ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, bí kò ṣe pé kí ìwọ kí ó fọ́ wọn tútú, kí ìwọ kí ó sì wo ère wọn palẹ̀. Ẹ̀yin ó sì máa sin Olúwa Ọlọ́run yín, òun ó sì bù sí oúnjẹ rẹ̀ àti omi rẹ̀, èmi ó sì mú àrùn kúrò láàrin rẹ̀. Bí obìnrin kan kì yóò sẹ́nú, bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ̀, iye ọjọ́ rẹ̀ ni èmi ó fi kún. Èmi ó rán ẹ̀rù mi síwájú rẹ, èmi ó sì dá gbogbo àwọn ènìyàn rú ọ̀dọ̀ ẹni tí ìwọ ó dé, èmi ó sì mú gbogbo àwọn ọ̀tá rẹ yí ẹ̀yìn wọn dà sí ọ. Èmi ó sì rán agbọ́n síwájú rẹ tí yóò lé àwọn ènìyàn Hífì àti àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Hítì kúrò níwájú rẹ. Èmi kì yóò lé wọn jáde kúrò níwájú rẹ ní ọdún kan, kí ilẹ̀ náà kí ó má bàa di jù, kí ẹranko ìgbẹ́ kí ó má bàa rẹ̀ sí ọ. Díẹ̀díẹ̀ ni èmi ó máa lé wọn jáde kúrò níwájú rẹ, títí ìwọ ó fi di púpọ̀, tí ìwọ ó sì tẹ́ ìtẹ́ ilẹ̀ náà dó. Èmi ó sì fi òpin ilẹ̀ rẹ lélẹ̀
láti òkun pupa wá títí yóò fi dé òkun àwọn ará Filistia, àti láti aṣálẹ̀ ní wá dé odò nì. Nítorí tí èmi ò fi àwọn olùgbé ilẹ̀ náà lé yín lọ́wọ́, ìwọ ò sì lé wọn jáde kúrò níwájú rẹ̀. Ìwọ kò gbọdọ̀ bá wọn ṣe àdéhùn àti àwọn òrìṣà wọn pẹ̀lú. Wọn kò gbọdọ̀ jókòó ní ilẹ̀ rẹ, kí wọn kí ó má bàa mú ọ ṣẹ̀ sí mi. Nítorí bí ìwọ bá sin òrìṣà wọn, yóò ṣe ìdẹ̀kùn fún ọ nítòótọ́.